Naam. Nigba ti asokale eleyun. Aki kale gbogbo awon agbalagba ti won be ni kale lekan si. Ki a lo si bi al-kalimatu liftitahiya. Leyi ti yo waye lati odo baba wa. Oro da bi shijoko. Baba wa Asheikhu. Oro shijoko. Naam. Baba wa Asheikhu Adam Olawumi. Baba wa Asheikhu Adamallahu hayatahu. Kalimatun iftitahiya. Wallahi ti baba ba tenbo kalimatan. Wallahi asi ma ri awon anfani to po to po to je pasiko ni gba wa lati je tan. Baba wa Olorun je ari yin pe o. Anakumula e kuku le bi wa ka ma wa fun yin ni time. Ah leko ni yen. Ka wa ni ke lo 2 minutes. Anakumula. Oluwa ke Amelo ile o Oluwa ke fa mi lo ile Afa mi lo ile Sheikh Said Oluwa ke fa mi lo ile Oluwa ke fa wa lori ile Oluwa ke fa wa lori ile Baba قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اعنكم الله اراكم اجكم تو تولم العلامه اياكم الله مايك واكن واي ايو ندا بي بابا او او مي بي ني سا اراكم ا يرو بابا كل ياني او ا يرو بابا اداكم اراكم ejoko wallahi baba la arifu billah wallahi ejoko rab eja yumbo annabi wa muhammad sallallahu alayhi wa sallam emojo da gege bi pe eleyi ni ashawa ni ilu kaiwo ni bi teni arin wa eyi te ba ti se leni o na ni baba wa المختار ادام الله حياته اونا ني وان غبي لو سي نيجيريا كايو تاون لو نكو وان كين يوم صلى الله عليه وسلم اجا يوم با النبي لا كان سي صلى الله عليه وسلم اي تي وان كين سي اورو سي جوكو ني ko se ko gba ni lasiko bi o ba beyan ba mo nti eyan fe wi eyi to ja koko ohun na lati ti siwaju ni ti so ro baba wa olawumi rahimahullahu ta'ala eyi ko gba awon ti won be nkale re bi awon afa lori kale ori pa awon ti won ti lonu awon eni olohun ni ko wa awon mo gbe kike un ni latodo baba wa oniwasi toni hafizahullahu waraa bemba ni be olohun ti fe won gunallah bemba ni olohun ti fe won mo ke wale awon afa ti won wale fa alan wa salan wa marhaban bikum baba wa oniwasi teni me ma ni bolohun ti fe baba oni mo ti fe kin eyi ti o ma je gugu asiko kikiko ni awon olohun ti kin latoke
ẹgbẹ́ bó ti kí anabi wa mahama anabi kó anabi kó tó dé ilé ayé tá nbẹ́nbẹ́ yìí ọlọ́run tún kí anabi kalẹ̀ nbẹ́ sallallahu alayhi wa sallam wa asheikh nínú àwọn ìmọ́lẹ̀ tí à ń lò lọ́wọ́ báyìí tá a sì nílò tán tálkì àmọ́ ọlọ́run fi dé amen ẹni wọn ni bàbá wa asheikh ahmed bin bukhari al-mukhtar adamullahu hayato wọn tún wá jẹ́ fàárí fún gbogbo àwa tí à ń jẹ́ ọmọ àpápá látòkè délẹ̀ àwa ọmọ àpápá ọba tí ó ṣe yín ní bàbá fún wa torí bàbá wa lè jẹ́ aṣáájú wa lè jẹ́ ogun tí a fẹ́ wò pé jẹ́ ń gbẹ́sẹ̀ báyìí ká mọ̀ ṣe tàtàbò ebi àwọn àgbàlagbà gbé ẹsẹ̀ wọn sí gbogbo ẹ̀ lọ́lọ́run ti tò sí ọ̀dọ̀ yín ọlọ́run mọ́jọ ó bàjẹ́ ẹ jẹ́ àṣẹ nínú àtẹ́yìn ẹ̀kọ́ fún ọ. mo fi kí aṣáájú abákanáà fàdílàtú sheikh dr abdulhamid shuaib tanimola adamallah hayata mo fi tí wọn náà mo fi kí afa abákanáà náà àṣeyọrí bàbá ọláwùmí fàdílàtú dr muhammad saeed salman ajibola adamallah hayata mo fi kí bàbá wa àgbàlagbà níkàlẹ̀ wọ́n ní bàbá ọláwùmí rahimahullah wọ́n ní ọmọ tí ó bá ní àgbà ńlé ó di dandan kó wọn ní àmọ́ kọ́ ogun àgbà tí ọlọ́run bá ti ní ó pàdé kó mọ̀ pọ́n wọlé mo kí bàbá wa àgbà níkàlẹ̀ fàdílàtú sheikh abdulsamir adédigba adamallahu hayata adamallahu hayata mo kí bàbá wa sheikh uthman adamallahu hayata mo kí aṣáájú abákanáà sheikh abu faisal asalafi adamallahu hayata mo fi tàwọn àfáàtì mo kí gbogbo àwọn àfáàtì àjọjẹ akẹgbẹ ní jamiatul azhar bí n bá ní mo dárúkọ lẹ́kọ̀ọ́kan yóò kọ̀ dá wàhálà lẹ̀ ni pé wàláì ìgbà táfa ọláwùmí ń sọ̀rọ̀ kò sì dárúkọ mi àwọn ọmọ òfìfẹ́ tí ó pawápọ̀ tí ń ṣe asiratul islam àbí kí n pé báyìí pé al-ukhuwatul islamiyya allati jama'atni wa antum sawiyan mo fi kí gbogbo apáta pé ọlọ́run mọ́ ṣàbàmù kí n jọba yìí lọ amen mo wá kí àwọn ẹ̀yà ọba wa sheikh habibullah ayede tí wọ́n darí ètò wọ́n wí lẹ́ẹ̀kan wọ́n ní bí ọmọbìnrin kódà bó jẹ́ ọjọ́ orí ẹ̀ bí ò bá ti ju 12 years lọ ìyá náà ni ìyá ọmọ ẹ jẹ́ mo kí gbogbo ẹ̀yìn ìyá wa tẹ́ ń bẹ́ ń kalẹ̀ mo pápọ̀ pẹ̀lú tànàbí wa muhammad ibi assalamu alaykum wa rahmatulahi wa barakatu. wa alaykum salaam wa rahmatulahi wa barakatu. bá a ti kíra wa yìí ẹ̀dẹ́kun yóò dà kí a kí ọlọ́run. gbogbo àṣìnáàlà àṣìjọ kí ọlọ́run àfàwọn àgbàlagbà nìkan ni mo yọ̀ǹda pípẹ́ tààlálọ́hù ẹja dìde lórí ẹsẹ̀ wa ni rọ́bọ̀lẹ̀ àlàmínà tààlálọ́hù rọ́bọ̀lẹ̀ àlàmínà ọba gbogbo rọ́bọ̀lẹ̀ àlàmínà tààlálọ́hù rọ́bọ̀lẹ̀ àlàmínà. Ọlọ́wọ́ba dáńsọ yìí, òun lọ́ba tó jásí pé látànà lónìí, wọ́n èé sọ pé bóòlù.
obi ko ni ya ko ni baba o wa lana loni ati lola lala ma wo bole alamina lala ma wo bole alamina allah taala seju meta pe to baba yede seju meta na lo ku mo fe lo leyin ti aki olohun aki annabi wa muhammadu sallallahu alaihi wasallam mo ki baba wa sheikh adam abdullah al-ilawi rahimahullah mo ki baba wa sheikh kamaluddin al-adabi rahimahullah wa ki baba wa afa le keu ti afa tun de bajo ko maulana al-sheikh abdul karim olodan damu allah yat rahimahullah awon ti mo ki idi gini ko wa won la mo yo le ye kekan bawo ni mo ki baba wa al-sheikh al-marhum muqtada abdul salam ni badan o ba wa yi digi ni won ti orisirisi igi tin ta awon jade ba ti kin won yi a ro so baun ni eyi ti o ma je oro si joko afa tunde mo da iyo yin ti kin ngba tin ka awon eyan yin gbagbe o awon tori pe nti o ma je oro si joko eyin lo dale lori atawon jomo wa ni mahassasatu abab muhammad al-islamiyya ayya ayun ba annabi la kan si sallallahu alaihi wasallam ayin ni mo fe ba so ega binti olohun ni ka so fun to yi da ba wi o ba de jo gbe dal kiamo won pada yo wa jade pe lagbaja won be npo ko salaye nti awon olohun fe fun awon ede o si salaye ko ma wa dun ti o ma je itako fun alaikiyama ohun lo je fe wi leni barakallahu billahi minash shaitani rajim alqani ni kuntum khayran ummatin ukhrijat linnas a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alako alqani ni won ke oni da ka se je mo so fun awon afa wi pe lagbaja so wi pa alqurani ni won keun e da ko e se medo e se pelepele fa o gbadọ yi bayi o ba ti ji pe a n se tanbir feni to mo wahala denu alqurani ni kuntum khayra ummatin ukhrijat linnas eyin ya se n gbọ mi gẹgẹ bi ẹtọ tọlọrun o bere lọwọ ọkùnrin lẹjọ gbẹ da kiamọ yóò bèrè lẹyọ ẹyin obìnrin náà o àṣà kan tó bayé jẹ nísìn àwọn èèyàn ń da láti àwọn obìnrin ó pọ lọdọ wọn wá ní obìnrin ò lẹsìn ẹ dákun nílẹ yóò bá wọn lọmọ pa lórí ṣé a lè torí orí tó pa òun nìkan ni wọn gbẹrù lọwọ yẹ ẹ gbọ́ mi ẹ bá gbọ́ mi dáadáa ẹ yorùbá nàbẹ wa muhammad káwá torí pọ mọ palérí àwọn ní ìyẹn ń bọ ń gbẹ ìyẹn ń bọ èrí lọpa ni àbí torí erí tó pa kò wá nírú ẹrù ọlọ́run sọ pé torí pé ẹjọ́bìnrin ò kẹmọ́kin o kò ní torí pé ẹjọ́bìnrin ohun tó ṣe lẹ́tọ́ fáwọn ọkùnrin kò ṣe lẹ́tọ́ fún yín bákan kan náà níwá níwájú ọlọ́run torí pé bá a ti rí alimubasharu nabil janna lọkùnrin bẹ́ẹ̀ náà la rí alimubasharat bil janna mina nisa alqurani wa nso oni kuntum khayra ummatin ukhrijat linnas ola ile dajo afi n se example daada fun awon obinrin to ku ni o be ba gbo ti won ba o ma ran ti olohun pe olohun juwe mumin ninu alqurani o wa ni almu'minuna alladhina idha zukira allah wajilat qulubuhum
won gbe hun do ni allah apo wa joko loko mi ti lo kiun ah olorun ba n bi oko re yo mo bi won na allah ba kan kan ni wa ni waju olorun e mo wa salatu lasan ke fesin olorun le o awa la salatu na la le so fun yin e mo wa salatu lasan ke fesin olorun le e ko ti muhammad sallallahu alaihi e ko to ko obirin lana lojo obirin o wulo lafa wa oso fini fin so pe a ummal mu'minina ilayki nashku a ummal mu'minina ilayki nashku so ni wa allamaha nabiyyu ajalla ilmi wa kanat min ajalli al-alimati wa allama rasulul nabiyyu ajalla ilmi wa allama nabiyyu ajalla ilmi afatunde ise wa lohun afike so fun pe ki won ma kiun ko ma ja salatu nikan ni won wa eh yi olohun ko nse ka ma ko je pesin nikan lo kan wa o lo olohun kokan be o kodà bí yàn bá sin lọ́hùn ọlọ́hun ni fáàrì fún un ní kọ́bìlà ẹ̀ńtà àbúdú ni lè mọ̀ mí ẹ̀ ṣàlàyé fún wọn ni àwọn ẹ̀yà yìí ọjọ́ kan ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ bá ọjọ́ àṣàlátù yín náà lè yọ ọ́lẹ̀ ẹ̀ wà bí wọn ẹ̀ ju ọlọ́hun fún wọn. ẹ kọ wọn márífà ẹjọ ọmọ ìpò ọlọ́hun yìí tí n bá ń fẹ́ yẹn àdánwò ni mo gbé wa o. ẹnu ọwọ́ sì kan nú àwọn ẹ̀yà yìí tí ń bẹnu Ababu Muhammad Islamiyah wípé bẹ́ẹ̀ bá lọ nàìjíríà àbí albaika akewu gbé yín jáde bó ti gbé bàbá wa al-muqtaru jáde lẹ́nu albaika akewu ni bí ò bá yéèyàn má sáré káre bá albaika akewu bá dé ló dé báyìí náà ni. àwọn tá à ń bẹ lásìá yìí ẹnìkan ò lo gbá wa o ẹ wá wo pé àwọn tí ń bẹ nàìjíríà ń lò gbá wa báwọn tí ń bẹ nàìjíríà bí wọn bá gbà pọnlé fún wa ọjọ́ tá albaika akewu bá dé yóò pè wá síbẹ̀ o. Allahu akbar. Ẹnì wọ́n lógo rẹ o. Ẹnì albaika kí o bá ń bẹ láwọn lọ́jọ́ bó ti jẹ́ pé àdàpọ̀ mọ́ àwọn ni lọ́jọ́ tásìá fẹ́ yọ àwọn tí wọ́n jiná ó yọ alámọ̀jáde wọn lọ àjì albaika kí o nù. Albaika kí o nù àwọn alámọ̀nù ọlọ́pàá ti mú kéwu. Bàbá wa al-Muqtaru London ni wọ́n ti ń bọ̀ wọ́n bọ́ sí Saudi albaika kí o ń gbà tó dé àwọn tí bàbá jùlọ wọ́n ti ń bẹ wájú gan kọ́ láwọn tó dá àwọn gẹ àmọ́ ń gbà tá àlùbáríkà dé ṣé kò dá wà wá lòun. ẹ ṣàlàyé fún wọn ẹni kí wọ́n mọ̀ tọ́lọ́hún ẹ jẹ́ mọ̀ pé ọlọ́run tá n sìn yìí ó tún ní pankẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ sì ni màá fi nà. bí wọn bá ti ṣàlàyé òun ni bẹ ẹ bá tíwáàbù tẹ lọ nàìjíríà ẹ̀mí yóò balẹ̀ pẹ́ ẹ filélẹ̀ kó ṣe pé àwọn tẹ́ ẹ wá filélẹ̀ fún mùsùlùmí lẹ́ni bá filélẹ̀ fún ọkẹ tó dé yóò ti wọ́n lá dùn àwọn oníbà kan náà ni àwòlá ìláyàtọ̀ alámùnà ẹ kọ́ ẹlẹ́kọ̀ọ́ kán lè wúlò fún wa ó má jẹ́ pé ká tó wẹ̀yìn ọ̀nà ìyàwó àfàlágbádá òun ní gbómi bọ́tà yìí omi kíni kó má já sàlátù òun nìkan ẹ jẹ́ kí ẹ̀kọ́ ọmọ bẹ́ńbẹ́ torí pé ẹ̀kọ́ ti ń bẹ lára sayyidatuna rufaidah lójó jẹ́ awwal mumaridọ fil islam ẹ̀kọ́ ni ó jẹ́ káwọn ìyàwó yìí wúlò jù báyìí lọ kíṣe aláhùnmá sọ́lì aláhùn sẹ̀yìndínà mọ́hámádọ́ wàhálìyé wàsáàbẹ̀ sẹ̀yìndínà mọ́hámá kíṣe yóò nìkan ẹ̀kọ́ ẹlẹ́kọ́ islam ẹ jẹ́ kí wọ́n mọ kí ni jẹ́ islam òpó mọ́lẹ̀ ló ń bẹ fún islam kí ni àwọn nǹkan òfin tá a gbọ́dọ̀ ṣe àtẹ̀yí tá a gbọ́dọ̀ ṣe nù sàn ẹ bá ti ṣe yóò ni ó ti tán èyí tí ó wá jẹ́ ìparí ọ̀rọ̀ mi ìṣẹ́jú mẹ́ta náà mo pé bàbá wa al-Muqtaru ayanakumullah mo fẹ́ ra yín sílé ìkọ́nú àwọn akọrin láwùbáwá àṣàyọ janub òun ló kọ́kọ́ ló ran àwọn tí wọ́n ń ṣe ìrìn àjò ó pẹ́ǹtà ó wá fẹ́ ra wọn sílé ẹgbẹ́ bẹ́ẹ̀ ti dẹ́rù ni ẹ bàbá mú èrò bá àwọn bàbá wa tí wọ́n ń bẹ́ ń lé bàbá wa ọlọ́dún bàbá wa láwùmí ẹwìn kankan fáwọn bàbá yìí. Adama lọ́wọ́ yàtọ̀ hàn. Ó ní. Abuligi Uzaila. Wà Abuligi Mayuba Aligua. Ó ní ẹ bá ń jíjẹ́ fún ìrántí mo ta àwọn jáde o.
Yoruba ali lojo ti akorin uni tin ran awon ti won serin ajo lojo bi yan ba re ara ile enu inu eni amodun emi ra fe ran baba wa al muhtar abulegi uzeila ibi ti won ti bi wa awon ti won ni pistol lowo nibi ti won ti bi wa ni apapata nso yi awon tested okay tested okay bo ba ti gbe won ta lagbaja ni won si yo pistol won si pa enu le lomi ni ko test e ibe ni baba wa al muhtar ti dide abulegi uzeila to ba wan tuma nkan tuma si pe mo le baba e to ran se le abulegi uzeila eba wa jise fa won ti won bi wa abulegi mayuba ligwa ko da be be ba de nigeria baye ba fun titi e ba ti ran kun fire kun awon sumo babo ledan ara adugo kan na ni won o ba wa jise fun won ani rasul wa badul qawli takzibu ani hadithan ni olo wa badul qawli takzibu ani haditha ati yun tan se ati pe fa nabi na lagbeda ni ani haditha aba bi won tin ju awa fa kaiwo ni wa badul qawli takzibu wa badul qawli takzibu ani rasul wa badul qawli takzibu ori ede kan na ni won fi korin laye koda bi la baba korin ituma re ituma kan na ni bi o baba korin ituma kan na le ba nbe apeju ewe grandma temi tin se yawo akofe yawo baba wa maulana sheikh muhammad al awwal otolorin ti won je iya fun baba wa sheikh al marhum ali sizi radi allah ta'ala an li jati agbanu to pe igba yawo won iya wa aladuke ti mo korin ni kwara ohun ni won pe ko wa korin bi o ma se ajoye eyan sajoye bi won ti sajoye ni eyan le polorin iya wa aladuke ni won pe awon leyin gba won ni iya aladuke wa ni o ni program kan awon are eko wa nbe nbe lojo na a fe ran awon are eko si grandma ti wa o wa ni ero ti lo se eko eya lo sodi nitori iya mi abake onipele wa so ide na so we nigba ti fasola nbe lori oye awa na nwi masari loni baba wa so ide na wi we o fe ran se si fasola o wa ni to ba dele ko ba mi ki bi aruti omo fasola assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ani allahu akbar allah Allahu akbar eyan meji pere ni o jeun ka ni Allahu akbar Allahu akbar en ya wa te dide yi e ni duro logba ewon be eni ti o fe be na ko so pe Allahu akbar lori duro Allahu akbar mama o stubborn o tun le dide o stubborn o baje o ba eni Allahu akbar Allahu akbar ta ni oni le duro waju Olorun e joko e joko joko abugo ni ka gbogbo yin lapapo amen esi ni to aki wale baba wa olawumi baba olawumi allah allah wallahi mo tun confirm wilaya baba loni allah mo tun confirm again baba wa olawumi mo soro de bi koma mo soro tan awon agbalagbe soro tan baba wa olawumi na tun wa wole allahu akbar allahu akbar o tun ma si pe eje kan na ni eje kan na ni baba olawumi koni baje fun yin lai lai ya rab wallahi bi ke ti de ka to bere adua bere ni ama ngba ti baba olode wa so yi pe eyin na le fun wa ni go ahead a kan se lo ni allah e kan de baba ande ni allah baba olawumi eni kan agbako amen aki wale baba wa president Kwara state baba wa sheikh el magaji aki kale yin